وسلم ولا حول ولا قوة إلا بالله العلي العظيم على جميع ركوع تبارك الحاج الشيخ الخليفة الخلفاء عبد الكريم أنام الله وحياته بامياك لدي أنام الله وحياته وربجاء قلود المكتول بابا لدي الله ولا جميع يقفوا آمين ولانا الشيخ إسحاق أنام الله وحياته باتجا كنا مزواق مين مكوا باتجا أبي كتير أبواني بوقم بي ni wala ti afiti me gugu mi ije kije bibia kikitan ki mu jamala lu ene to ba wonu ogun to jade o ngaga lo ga ogun allah ene ti ogun ba kokori to ba fi le re sibu o won le ndo mo ogun oga ogun le yin iru won ma pe ni oga ogun to ba fe apun ile nu le iba won ma pe ni balogun allah ben to ba salogun awon na ma pe lo mogun yi ti eyin witness ti gugu aye n ba aye dupe lawa ta fe ran yin tori bi toro le sinu ele me na so ki mo so tori ke ma ba ma pe aduwo aduwo la lare eyan de kin se ni ta ma so pe gbo foro e pogbon tori bi ti ba super sinu bi itani أيهاتا أيهاتا أن جنال العبد الرحمة الرب براحة الأبدان إن سيكون نفسه لأينا تروا لهم كلهم فكة باريك من كواري كي أنهم كلهم كسو لأي وافن كون نفسه كرا أنتيو يقول وطي وانسي والا هو بيا ما يهو ويسو بين لي أفا أبا أكوي بوري أغن الحمد لله ايمن يو اغون امين ايوا بوري اوتا امين تو كان شاب ان شاب ملي امين ادوا دو بيسي نمو ديسي اون اولون جيغا مي يوغو فوا امين اولون تي سي اون تي كي سي بي ايغبا تي اولون مي اولون وو اي بولون نو لو مالون وو بيبلي تي سورو فوا اوني اولوا دا وا ني àwòrán ara rẹ̀ oye sọ́nù in tó fi mú ànágbà muhammad má lójijì sàmọ́lá ọ̀rẹ́lẹ́yìn ọ̀sálọ́m ọ̀rọ̀ mbẹ́mbẹ́ ni wọ́n tọ́lọ́ lè balẹ̀ olójijì ibi tá lè fi jìjì gbogbo kan lọ́rùn gbogbo tọ́lọ́ ń dápátá má lè gbélẹ̀ tó má lè jìjì kalẹ̀ ṣùgbọ́n muhammad sàmọ́lá ọ̀rẹ́lẹ́yìn ọ̀sálọ́m anabi oloji olorun lo mo olorun wo ko wa se igba tolorun mo olorun wo le to wa dolorun mo to ma je pe tolorun koko mi pe pe igba tolorun mi eru eru be wo lo to dolorun mo ni e ri ipaya ju lare allah ati e dupe tori gbogbo wa na won ki mara wa pa ba se nfi eyin ki wa number wa na ki yin tó bá dí asíbàdàn náà ojú ti àwọn náà ẹlòmíín náà tó padà jó bọ̀hún torí pé ojúbẹ sẹ́kù padà dà kìí ṣọmọ dáadáa tó wà mọ́ tọ́ba pọ̀ ọmọ kí ó tọ́ba pé 40 tọ́ba ní kan yọ ọmọ kí ó gangan lè mọ́jú méjì lọ ṣùgbọ́n gbogbo ẹni tí ó bá fẹ́ jẹ́ kí gbogbo ọ̀rẹ́ òun máa mọ̀ wọ́n ní gbogbo ìgbà kóun mọ̀ tẹ́fì hàn ìwọ́n máa ga sí àwọn ọ̀rẹ́ rẹ̀ máa mọ̀ ọ́ máa sáré sí kó máa ga lọ ولكن ان اردت ان تعرف صديقك تيو با فا مول اوري ري غانغان كون منديلا يو بولين جابو سيبي اني سوغو سيو كتاي لاتي ييغري لين تو وا لوكي جابو او مو ري غان او وا سيسي كو جي كنت جون جون غانغان ني بي فونو ما فوكا با يلو يي كوري مي لا جون جون وو تو غون با دي كو ني بي وو توري بي ان توري كو توري كو توري وا كا سينو لايف ري بي ayé kì í bá aláṣetì kú iṣẹ́ àbí aládẹ̀wò
ọlọrun ṣe o ti ki ṣe adẹmu lọlọrun gba fun yin ki ṣe adẹmu tana bi busa ju bayi lọ nawo salatu wassalam kọda ti isa ju bayi lọ bi isa ṣe ni balu to ana musa ni gbẹ to ba ana bi isa ṣe to ba de lalẹ naa ni yoo gbọ pọ si ti o sun lọ irun púrẹ́mù orí ló ń lè lágbára ló kẹ́yìn àwárí ayé kó mọ̀ bí wọn kọ́dẹ̀ máa ń kó mọ̀ lata ṣèbánà bí ọlọ́run gbogbo nǹkan ni wọ́n bùn eré àyè ọlọ́dẹ fi yọlẹ̀ òun kọ́ lórí òun fẹ́ déédéé tọ́lọ̀ máa ń ṣe lára yẹn ló mà sí àwọn òwe gbọ́dọ̀ gbogbo yẹn lọ ọ̀rọ̀ abọ́dé sọ̀rọ̀ yóò jẹ́ káwọn sáàdì ẹ̀ gbogbo tó sọ pátá ló kọ̀ rẹ̀ ṣùgbọ́n kò ṣe nínú bí láyé ìbò ni tó bá kọ ẹmu tó sọ pé yíu ni n tó kọ yẹn náà ní nípò mí ṣùgbọ́n níyì bẹ́ẹ̀ kọ àyè ibi tó ń wá ibi tí wọ́n ti kì í sùn ni wọ́dẹ̀ máa ráyé lò ṣùgbọ́n níyì tó bá ti sùn all the doctors kíkítà ń kí kíkan tó ẹ pé jẹ́ dandan fún wa ni kì wá ṣe pá ń kí torí pé ìjókòó à ń kí lẹ́yìn ọkùnrin pin ní. ìgbà tó bá kan tó fẹ́ ó fẹ́ wo bíbí tó bí òun ó wá fẹ́ wo bíbí tó bèmí náà papọ̀ mọ́tò wọn ní àríwá àwọn àdé láti ṣe kíní ọdẹ àrùkọ orúkọ tó dẹ yẹ kí bí àbáyẹn ṣe lọ pé ẹka máa rábà bá lẹ máa ní ẹhẹn àti gbọ kí ló fẹ́ ṣe ọ lè fàmí lókun bọ ọ ṣe fẹ́ forúkọ àbáyẹn fàmí bẹ́ẹ̀ bàbá yẹn ló wúlò owó ọ̀dà. máa sọ pé gbogbo tó gbàmọ̀ ṣe yẹn tó fẹ́ fi fómi lẹ́rù yẹn ó wà òkè ó yẹ kó rí bẹ́ẹ̀ ìwọ́n ní wà ẹlẹ́kẹta níbẹ̀ owó ní ilé upstairs kì í ṣe ẹgbẹ́ downstairs ní blọọkù ni o blọọkù tó fi kó iye upstairs owó ní kì í fi ṣe ẹgbẹ́ downstairs àìmọye downstairs tó lè ra gbogbo òdu ilẹ̀kùn ní ẹlòmíì ó lè tọ́ gbogbo tí wọ́n parọ́ ní mọ́nílẹ̀ o ilẹ̀kùn bulletproof tó kára sọ́dọ̀ 23 million èlé ló fi kọ́ ọ́ jẹ́ agbẹ́rù bábí ilé tẹ̀yìn kọ́ yìí ilé tó tóbi ni ó lọ sí ẹnu tó ní downstairs ṣé ẹ mọ̀ pé ẹ ṣèbí ní yọtẹ jíde náà làwọn ọmọọṣẹ táwọn ti ń dípadà. ó ti wá nílẹ̀ ẹ̀kọ́ tó ń wo. tọ́wọ̀n yóò bá ti sá fún ìyọ́ lọ́wọ́ sá ni. ẹni tó yẹ kó tún sá pé ẹ̀ka tún máa bẹ̀rù pé kílódé náà tún sá wọ́n ní báyìí àgbà ńlọrọ̀ yẹn ó tún sá. gbogbo ọ̀nà méjèèjì tá a ti ní ìṣù ni ọlọ́dẹ nìkan dúró bàbá wa gbà àwọn náà dúró pé gbogbo ẹni mọ̀sí nǹkan tó ṣe yìí wọ́n kàn fẹ́ jẹ́ ká ẹdẹ èèyàn gangan mọ̀ ni tó bá ti pọ̀ jù lọ́la ìrọ̀ ìkọ́kùkọ́ wà ńbẹ̀ ẹ lọ tíráì láti lọ fi nẹ́ẹ̀tì lọ mú ẹja nínú omi yóò gbèsò yóò gbókùta ẹja tó máa wà ńbẹ̀ ò ní pọ̀ àwọn nǹkan kú nǹkan ní mọ́ pọ̀ jù. ọ̀pọ̀lọpọ̀ ọmọ kéwù dọ̀tí ni ṣùgbọ́n láà kórí pé ṣé òun náà ṣe pèsè orí rẹ̀ pé báwọn ọ nílẹ̀ àká yìí báwọn ṣe ṣé wò wá ọ fọ́jú tẹ́lẹ̀ ọ sọ fún ṣe òkè wà láàárọ̀ kọlẹ̀ mọ́jú lọ jà bó ti sọ òun náà ní interest ni kò rí bi mistake ni náà ó kí bàbá mi ọlọ́jọ́ mi yóò gbé fún wa ọlọ́run ní jẹ́ kí lọ́wọ́ ẹni tó bá mọ iye ọlá ní ó ṣàdúrà dúrà o ẹni tó bá sáré gíga ní ó mọ̀ ní tàǹsọ̀ tó bá gborí àtàbàrí tó bá ṣubú wà kí ẹni tó gùn tó yanjú alawale jẹ ìṣubú bá mi. amiin. kò wá ní iṣẹ́ kúnlẹ̀ mọ́. amiin. barika wàllu sallam nabi muhammad. sallallahu alayhi wa sallam. muwa owó àgbàlagbà ní owó mi àgbàlagbà yẹn bá bá owó mọ́mọ́ o owó tẹ̀ ma fi sábẹ́ àwọn ènìyàn bàbá mi ni yóò gbé fún wa. amiin. mọ́ kí baba asheikh misbah din. ẹ wulila yẹ kó pariwo dada. ọlọ́run ti mú mi. tí sẹ́yìn ò bá dá lọ́dọ̀ ọlọ́run kò ní wọ́ gbogbo àwọn tó wọ̀ yẹn àgbàdo kápá àti wọ́ gbogbo ìwà ẹ̀ á di òní jẹ́
وخليفة الشيخ إسماعيل سيد الزمان أدام الله حياته إنه نفاتي ورغم الله شفوني يوك نفاتي ورغم ثم يكون توي مني عنش 20 years boy anniversary أبو جمو يولي تيتين لا يلوبو تولي دواتي برمو يولي تنشاية أنتو باتي ليندا جوفان نبي محمد صلى الله عليه وسلم وانتي يوبون فايد كادر عارفون أنتو وان لوبا باون أبو عزون بي kaje koko kiyeta isubu lana o gbo na meta lokunrin abi je eyan ti le isubu te pe to ba ti isubu awon to tobi gan ni le faride mo akoko ma ba ala koko ibi oja to ba ti raje oriri mo isubu be bi to ba ti raje oriri mo isubu be oja wa ni baba allah ere isubu be ere keji ona jare we ọkùnrin gidi tó wá ti ṣubú ń bi dúró tí o bá ti ní stroke yóò kù. ọkùnrin gidi mo ṣe é léde lórí pé wọ́n ọ̀rọ̀ yẹn ṣubú bẹ́túrúmù. ó lè láyé mọ́ kọ́ńtẹ́ẹ̀tì kúkú. ọlọ́mọba tó wá sọ tó bá jẹ́ kọ́kùnrin tó ń mójú tó rẹ̀ yóò ní stroke. tí o bá wá ní stroke kó kan lápá kan lẹ́sẹ̀ àbí kó rọ lápá rọ lẹ́sẹ̀ káyé máa kí tó bá fọkàn sí pé nǹkan ò ṣe mu ọgọ́rùn-ún ló ṣe. ibi tó ti wẹ̀ láti fi yẹsùn wá ṣe ṣubú bẹ̀rẹ̀ wá ní àmọ́ tọ́jà alẹ́ wọn àdá kankan lè nǹkan lọ́wọ́. ẹlẹ́kẹta tó jẹ́ ààyè téèyàn ti gbọ́dọ̀ ṣubú mọ́ ṣubú lọ́dọ̀ sẹ́yìdá. wọ́n ṣubú nù lé lọ́dọ̀ sẹ́yìdá. lọ́nà o mọ ṣeré bíi kúwà àti sẹ́yìdá ṣeré bíi kúwà tì ẹ́ látòrí ẹ̀ tó o bá ti já bọ́ọ̀lù nǹkan ti já bọ́ọ̀lù ara rẹ wa kò sí kò sí bí ẹsẹ̀ ìwúlẹ̀ kó tóbi tó tí ìyàwó rẹ̀ bá ti fọgbọ́n ẹjọ́ ṣàwádà débi kó wá tí o lè ṣubú nǹkan ṣe ọ̀nà nítorí pé òun náà wà nínú igi tó gbé ọrọ́ tó fi lè tí ó tó fi ṣubú nǹkan ti bà ọ́. nǹkan ti bà ọ́. bàbá wa ṣèkì ismail. ìdààmú ńlá ọ̀rọ̀ ayé àtọ̀kù. òun lè náà wá ṣe ogún ọdún bàbá tó ní yóò jẹ́ pé ẹlòkógún. ami. ẹ lò pópẹ́. ami. ẹ lò jìnnà. ami. àdúrà ṣẹ́kẹ̀ lẹ́bẹ̀ alájẹ́ ibrahim. yasọ̀rọ̀ bí aláwọ̀ tó wà lẹ́yìn. máa kí gbogbo ẹyin mọ̀ká dà mí lẹ́kọ̀ọ́ nílẹ̀ yìí àti gbẹ̀yìn tẹ̀ ń pè mí sáàgbé dandan àfi kéde bí omi pátá la dúpẹ́ fún wẹ̀ ní mọ̀nìyàn. ami. kìsì yaba ọlọ́run ìjọ ṣubú. ami. bami àgbà ọlọ́dàbọ̀ jẹ́ pẹ́ fún wa. ami. ìròyìn kan bá mi níbi ta jókòó mẹ́rẹ̀ẹ́rẹ́ kan sì máa ẹnu mẹ́kọ́ni tó kọ́ wájà dé. ìròyìn náà ó burú jáì. ó lágbára jù. ọlọ́run abẹ́ọ́ bá a sàlékún kẹwàá. ami. bàtà nàbà muhammad. sàlọ́lá ọ̀rẹ́ yóò sẹ́lẹ̀m. ìntẹ́ mi fẹ́ jẹ́ ká mojútó gbogbo ẹ̀ bàbá mi ti mi ò tí ì dárúkọ kí ẹ lábàámọ́bìn ọlọ́run jẹ́ kẹ́mi yóò gbò fún wa o. ami. gbogbo yìí mo dárúkọ o ọlọ́run jẹ́ kájọ láti pẹ́. ami. bákan náà bíi ìṣẹ́jú mẹ́wàá kí n fi jẹ́ ká mọ ohun tí a tún tún ṣe lẹ́yìn ìgbà tí alifara sheikh abdulwasan atayese jagman. adamu lọ́wọ́ ayé ìtọ́kù. ọmọ baba alágége tí wọ́n ti wá tí wọ́n ti yanjú ọ̀rọ̀ wọ́n júwe ajagun ṣẹ́gun wọ́n júwe ẹ̀ fún yín. nínú tó dẹ̀ yẹ kí gbogbo jàǹfàríyà àkọ́kọ́ mọ̀ ni pé nínú náírà tẹ̀ríkà tìjànìyà jàǹfàríyà náà wà nínú ọ̀tí wọn kì í ṣeré. àfẹ̀yìn tí ẹ lọ dá ti yín lẹ̀lẹ́yìn tẹ̀yìn ṣẹṣẹkùṣe. torí ẹ̀yìn tẹ̀ dá ti yín lẹ̀lẹ́yìn tẹ̀yìn jẹ́kọ́ ọmọbú ẹ orí yín ti yí o. gbogbo àbá àbáta bá lẹ́nu ọ̀nà iṣẹ́ rí kò sí ẹni náà. jàǹfàrí asibunalawo tó máa ṣe lójúmọ́ ó ti níye asalatu fati tó máa ṣe lójúmọ́ ó ti níye la ilaha illallah tó máa ṣe lójúmọ́ ó ti níye muhammadu ayiratuli yaatọ muhammadu ayiratuli mutalibi muhammad awọn asaami kòmọ sidu siyara wa sidu fati hawa sidu salatu fati tabaako nbẹ otun mali mi yóò ti pari yi sinimu kadamu yóò ti tún ṣe padà tabaase atabatu wa kun mi gbogbo yẹn kasi abosiri jẹ jalutu tíṣẹ pọ nlẹ bọ́lá tí láyé tó ti mú rọ́bìṣì tó mú tọ́jú ọkọ̀ máa tó ń fi ìjọ́jọ́ kan máa fi ẹ́ bu wa. àwọn akọ̀ púpọ̀ kan wà tí wọ́n kọ́ lẹ́nu ju ara wọn tó fọkàn sí kí wọn lọ́sọ̀ máa tẹ̀lé ọ̀rọ̀ tí ó ti jáde kọ́ tí ó ti jáde ti mọ̀ ẹgbẹ́ pẹ́lú ẹ̀mí máa fẹ́ wà lọ́wọ́ sọ pé ìzàsẹ̀mẹ́tù ànínà iṣẹ́ yẹn fàgbínú òbí mi dára ẹ̀ṣà ẹ bá g
to ba se dede e mu dani wa in khalafa fatrukuhu to ba ti yi yato si ti sharia e ma tele emi ko mu wi emi ko mu wi ayo la ya pe bi na lo so bi pe mu wi e ma tele se o ti jani lo Sheikh Alhaj Ibrahim radiyallahu ta'ala huwa khalifati ala al-itlaq bila nizai wala shikoti Alhaj Ibrahim ni je ko amo lewa atawa wa sai di meji so be lo si kaunda al kairo ya da ko ora di se ba mu so fun wa ko gugu aye da ko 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 ni so wa ni ani kullukum zabu zabu ila al bas ربنا يسلوني إيه ما لكايرو ولا ولا تصاحبوا ما أولاد الذين يشربون الخمر ولا الحشيش إيه ما باوي يا توما موتي توما سي موبوش لا هو وني إني لا مو بأني طلبتكم في البيت إلا ما إني شيخ إبراهيم مطر بقولي لا دولوني وكلكم أولياء ولي ولوني شو تجاني تو صار كم ولا لا يموت مويدي إلا أن يكون كتبا wọ́n mú rí bíi tèmi tí a ní kẹtọ̀ òníkú àfikẹ́ni náà di kútùbí mélòó ló wá kú báyìí níbi ìmúkùnmọ̀ àti àwọn ìṣekúṣe ayọ̀wò la máa ṣe dédé kí ẹ̀ ń gba ayọ̀wò mú rí wọ́n á ní ọlọ́run ló ṣe bẹ́ẹ̀ ọlọ́run kọ́ òwò ló ṣe wá wó gbogbo ìyẹn òfin ṣe ọlọ́run àwọn láńgbèjì àná tí ò sí àwọn ìjẹ́rìí fún tó jẹ́ pé déédéé ní tànà gbé ni wọ́n ṣe wọ́n ń ṣe wẹ́ láyé ìsinyìí o bàbá gba ìyàwó ìyàwó lásìkò yìí wọn máa fọ ọmọ bọ́ọ̀sì ilé ẹni òkú kò ń ṣe sàásí o mi nǹkan méjì náà máa ṣe fún ọwọ́ lóòrùn ogun fúnra rẹ ìyàwó ẹ tó jẹ́ sẹ́ ìdá tó fọkàn sí ẹ náà máa yanjú ẹ máa ṣe fídíò ẹ ọmọ apẹtari ìrònú yẹn yóò pọ ọwọ́ àmọ́ ṣe pé ní tó máa fún ẹ wulẹ̀ ṣe pé mọ́ wulẹ̀ ṣe. wọ́n ṣe é. torí gbogbo tí à ń gbọ́ káàkiri yorùbá ní pé tọrọ òkèrè yorùbá dín yóò lè mí wọn àwọn tọrọ yóò ní ṣẹlẹ ní ṣẹlẹ ní ṣẹlẹ kò ní tí ọrọ òkèrè tí yorùbá lé yóò dín kù tọrọ bá gbàrà yìí láàrin wa oore tọrọ ń ṣe fún wa tá à ń dúpẹ rẹ yìí báwo láà ṣe mọ ní oore tá à fi jẹ kí wọn gbà bọlọ wa nítorí gbogbo aṣọ tó bá tóbi ayé má fẹ fàyà ni ìwọlé kó kára rárá lédè tí wọn pè ní aṣọ ìwọlé yẹn ò tọ́ ọba sasita tọ́ ní aṣọ aṣọ tílẹ̀ lásán ni tó bá yí gbé ọ ní ìgbà kan o. òní ní ìgbà kan o. alukur'an. bisimilayi ọba ìwà yìí mi. ayé ọ̀tọ̀ ọlọ́lì sọ́ọ̀nì. iná omi náà ń darí lámúyẹ̀ kó ṣe ìyàwó màdìkúra. alẹ́ ata. ألا لسانه نوم من الدهر لم يكن شيئا مذكورا إنا خلقنا الإنسان من نطفة يا مساج نبتليه وجعلناه سميعا بصيرا إنا إنا أدينا سبيلا إما شاكرا وإما كفورا إنا أدينا سبيلا إما شاكرا وإما كفورا أرجل هل أتى على الإنسان إنه من الدار لم يكن شيئا مذكورا الله شاب إسماعيل فين الزمان على الإنسان قالوا عندي أجل يدو جاكم أمي ها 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 kọ́mọ́dé sọ́bù wa alẹ́ ní kí alẹ́ àwọn sọ pé kí iléeṣẹ́ ẹ̀ làá máa sọ kọ́mọ́ ṣe mọ́ ọ́n tún ṣe lójú ọ̀dà rúṣì alẹ́ àtà. alẹ́ yìí ń sọ ní nínú omi náà ń darí lámúyẹ̀ kò ṣe àwọn mọ́tì kúrò. ẹni tó ní ṣé mo rí dì ní ẹ̀tẹ̀ ní sùnmí ṣé mo rí dì ní ẹ̀yìn tó fàánù àmọ́ rí bẹ́ẹ̀. gbogbo yiwa n'o yẹ k'a ti dawo k'a ti mọ n'olu fɛ
فلا تاء على الإنسان حين من الدار لم يكن شيئا مذكورا. ṣọ́ọ̀ṣì òkè yánisẹ́ àwa láàkí ọmọ kan kan tá a nídìí tí ó jẹ́ pé tó bá ti yọ kúrò yóò dín nǹkan kù ẹ jẹ́ káwọ́ àkúrò wà lára wa ọmọ kẹwàá bí mo di ìjọba rẹ kó bọ́n bísẹ̀sì ṣe dandan pẹ́ni kó gbé yóò sàfá ìdáhùn kó wà bọ́n bísẹ̀sì ẹ jẹ́ pé gbọ́dọ̀ àwọn òjò fún irú ọwọ́ àfáà wàásù tó lọ yìí ó gbé wọlé jáde 500,000 ó ní irinṣẹ́ káwọn dà nǹkan jọ fún ẹ mọ̀ sí àfáà yẹn lébi onílẹ̀ gẹ́gẹ́ àfáà gangan ni wọ́n pẹ́ wúwa wa lẹ́sùrù àwọn àfáà ni wọ́n dẹ̀tọ̀ wa ìṣà àfáà láde sí so déédéé tí ò bá ti ṣe faramọ́ ntọ́wàfì lè mọ́nà mọ́ wọlé nígbà nínú sùúrọ́tù káfì tí ó fi mú nàbí yìí láàkà tí ló kọ́ kídìrì tó fi ń wọ ilé pẹ̀lú rísì ni àlùkò àti sọ́ọ̀lì kan ó ní fíìkù lóbi gbọ́ mi tọ́ba tún bí ẹ ìwọ lójúmọ́ páàkì ṣòun mọ́jọ mọ́jọ olórí pé ń gbà náà ọlọ́run lọ́rọ̀ sí ni tọ́lọ́run bá rán sí ẹ yóò sọ fún ọ. alẹ́ ata. alẹ́ iṣẹ́ nìyí nà mí lẹ́dárì lọ́mọ̀kún ṣe yẹ ọ́ màdìkúrà. bámi àgbà ṣe é di fàyè ní fẹ́ẹ́ lùsàmán. ẹwọ ẹwà ti ẹjọ yìí nígbà tẹ́lẹ̀ náà wà lẹ́ni tọ́lẹ̀ mọ́ kán kù ẹ ti dàgbà ń dàyẹ o ṣùgbọ́n tàdàrà yóò fi yẹ kó kí n lọ́kọ́ dé orí yóò sí o kádàrà yóò fi ìtàn green débi tọ́mọ̀lì pọ́mìsì ní ìkómọ́. alẹ́ ata. alẹ́ iṣẹ́ nìyí nà mí náà dárí. lámú yẹ kó o ṣe é ọmọ bí kò rọra. apá ni ata alali insani inu minanda awọn asiko kawo ata ina ti lo lọ tẹbi ma payin tẹlẹ tẹ sọ fun ti ẹbi o payin gan ni o tiyawo naa ba yoo gbẹnbẹ ọmọdun fili ẹ kódà nísìnyí tẹ bá lẹ broke kì í ṣe ebi mọ kọlẹsẹni tí o lè broke mọ fojú o pẹlẹ agbẹjà máa ń sọ pé o lówó tó o lè jẹjọ tí o wọ níbẹ ẹni tó ní pé kádàrá ti onírúurú gbà lẹwà yóò lè broke. Inú mi na dárí. Lámúyẹ̀kún ṣe ìyá ọmọ mi kú rọ. Èmi máa ń pe Fẹ́lú Zamani, kí ló ń bolo orúkọ yẹn wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ fún ọ̀fun yìí? Ní bolo orúkọ yẹn wà ní ẹjọ́ bí yíjọ́ yẹn kan ti sọ. Ìyẹn ni pẹ́ẹ́jọ́ tí ẹ bá sálẹ̀ ní ẹ̀bẹ̀rẹ̀ lọ́wọ́ tó mú wa. Ibi tó ń wá ọ̀nà tó jìnnì ni wọ́n lọ́ mú fúnra rẹ̀ lọ́wọ́ tó sọ inú mi na dárí. nígbà tí mo lọ gbẹ báyìí àgbàlẹ ọkọ gbogbo àbí àti pé wà á lọ fa náà wùmà ká náà á lè yà nítorí pé ó ṣiṣẹ bẹẹ. lámúlẹ̀ kò. ṣé ìyáwó àbí kò rà. lámúlẹ̀ kò ń ṣe àmọ̀sùwòrà bàbá wa ṣètò sáàkì láńkì ó ti nígbà kan rí tí wọ́n ń gbé ní òṣogbo ìṣẹ́ nìkan kan mọ̀ fún orúkọ yẹn máa dúrà. bàbá mi àgbàlẹ̀ dẹ̀ láti yòjò yìí wọ́n rí iṣẹ́ òsàn ní awọ́ àgbáyé wọ́n rí sheik ibrahim láti ìgbà yẹn ẹ wo wàhálà àti ẹjọ́ yìí ẹ wo ẹjọ́ yẹn nígbà wọ́n láfa ìtókù inú mi lè darí wá ṣe gẹ́gẹ́ bí ẹni pọ̀ sí mọ́ nígbà yẹn ni o tó o bá sáré kọ́kọ́ wà ó ní padà sí mọ́ ṣùgbọ́n tó o bá ti kọ́kọ́ wà lókùú wà padà dára yìí. inú mi lè darí lọ́wọ́ yẹ kó ń darí ìyá alájọ pé yìí ṣe pé ṣé ìfúnayẹ́lì fẹ́ẹ́ di zamani gbogbo akpamọ́ alórúkọ tá à ń pariwo fẹ́ẹ́ di zamani yẹn ìgbòlè fi sí nígbà náà kí ló ti o kọ́kọ́ jáde tó bá dẹ̀ kọ́kọ́ jáde ni kò ní wà òkè torí pé ismul batin orúkọ àárín orúkọ ọlọ́run ni wọ́n lọ fà á wá ni orúkọ tí kúránì sọ́ọ́lẹ̀ pọ́n máa sọ ànábì ahamadu ni muhammadu lọ sọ. lámìyẹ kún ṣe àwọn ẹ ti wà rí lẹ́ni tí o máa wá mò ń di bó ṣe jẹ́ mẹ́ta fọ́nà wọn máa tẹ̀lé mi náà tí o ní wá. nínú àwọn àfáà nílẹ̀ yorùbá tá a ní nínú àwọn àfáà nílẹ̀ yorùbá nínú tìjànìyà tó ní mòrídìí já sẹ́yìn èèyàn méjì péré náà ló pọ̀ tọ́lọ́run ṣàánú pẹ̀lú mòrídìí àníjù
wọn àti tọrọ rẹ ṣùgbọ́n wọn sọ fọlọ awalu wa sheikh muhammad isa bin maryam ruhullah ta'ala anhu ruhullah kii ṣiṣẹ bi ẹ o yẹrẹ kọnà bá yẹn ṣe wà wàhálà a kàn fi wẹbi ìjọka ni o ìjọba àbá yẹn ṣe wọn à rí omi mu lé lórí ìdèlè kọrẹ ọkọrẹ ẹranjẹ o bàbá ṣe òyìnbá nítorí káwọn bá lè ṣàǹfààní nítorí kí gbogbo ẹni tí ó wọnú ẹja àǹfààní yà kọ lè bá a máa pè é kọ ló ń tètè máa dáhùn náà wọn wọnú kálúà tí wọn ti wọ kálúà jáàmì olùkùbùrà. Yes, ismi ọlọ́run ni ismi jáàmì olùkùbùrà wọn wọnú ilé rẹ 114 days náà wọn ti ń ṣiṣẹ́ tọ́ba dẹ̀ máa ṣiṣẹ́ rẹ̀ inú ilé tọ́ba máa ṣe inú ilé náà ò ní jẹ́ onígun mẹ́rin yóò jẹ́ yíyípo báyìí rẹ̀. Iye onírogo tó. Iṣẹ́ yẹn ni bàbá wa pè ibi àṣejù bàbá ti kọ́kọ́ ṣe 114 days àkọ́kọ́ wọ́n ti rí nítorí ẹ̀kọ́ rí wọ́n tún wá dúró 114 days ẹlẹ́ẹ̀kejì wọ́n ti rí nítorí ẹ̀kọ́ rí wọ́n àtún bọ́ta wọ́n tún ṣe ẹlẹ́ẹ̀kẹta nígbà tí wọ́n rí yẹn wọ́n tún ṣe ìtì sọ́ọ̀lù ṣéwù wọn alùpùpù láì iṣẹ́ yìí yẹn ni bàbá rí jáde ní òun eléyìí ti yàn dáa ti yín mo ti bá yanjú ẹ èmi tún fẹ́ tún ṣẹṣẹ wọ́n tún ṣẹṣẹ wàá bẹ̀rẹ̀ rẹ̀ gẹ́ẹ̀. Lámú yẹ kó ṣé ìyá òun àmì kúrò rẹ̀. Má fara wọ́n mọ tó bá kàwé dáadáa o tó o bá ní bèrè jùlọ ìjọba bá bèrè pẹ́ sọ̀ wá mọ̀ kó kàwé. Má ṣàyàn bẹ́ẹ̀ ibi tó o bá ti fẹ́ kẹ́kọ̀ọ́ ọ mọ kàǹtẹ́ yẹn dáadáa ni àṣẹ jù yìí mọ́jẹ́ kẹ́ ẹ̀ náà láde kú. Wọ́n fọ yín sínú ẹjọ́ méje òpin lọ́jọ́ méje wá dákẹ́ wá lórí nǹkan kan àsìkò tá à ń gbé ìyàwó atẹ́gùn tó ń fi òdá mọ́. Àjẹkọ́ ló ń ṣe oníkálukú dédé ìgbà díẹ̀ nípa lọ́nà tó lọ sí àwọn sọ́mọ ọ̀gbìn mìíràn ń gbọ́ ohun tó ń wù wá. Bíi pé ọlọ́run gẹ̀gẹ̀ fún ẹ̀ ó lọ sínú rúùmù míì torí pé àwọn tó máa ń bá a sọ̀rọ̀ pẹ̀lú òkànpá àti ìbẹ̀rù ọlọ́run wọ́n ti ń lọ tán. Àwọn ṣé òyìnbá wọ́n ra 14 days àkọ́kọ́ wọ́n parí ẹ̀ ẹlẹ́ẹ̀kejì wọ́n parí ẹ̀ ẹlẹ́ẹ̀kẹta wọ́n parí ẹ̀ ẹlẹ́ẹ̀kẹrin wọ́n parí ẹ̀ ẹlẹ́ẹ̀karùn-ún 114 days wọ́n parí ẹ̀ tẹ́lẹ̀ mi ò lè ṣe ọjọ́ mẹ́ta kí mo bọ̀bọ̀ lè sọ. Àwọn agbóhùn kí wọ́n. Láì sọ ọlọ́kadà yóò máa gbọ́jẹ̀ níbi ìwé orí ẹ̀ yìí ni. Ọ níṣẹ́ tó wáyé wá ṣe ni. Ọlọ́kadà tó ní Márúwá ni mo mọ̀ tọ́lọ́ ṣe àánú pẹ̀lú agbègbè yìí gbogbo ìgbà. Bàbá ń lọ wọn mọ̀ jẹ́ àṣírí kíní ni àti lálẹ́ ọ̀nà òkèlè gbogbo ẹ̀ tọ́jà wọn ń lọ́nu wọn yìí fọ́nú wọn àráyè wọn yìí jẹ́ bọ̀rọ̀ wọn àráyè déédé pé kẹ́sà ti pàdé obìnrin ní tiwọn. Tí ìgbà péye bá dàrú ogún obìnrin sẹ́yìn ọwọ́ àtẹ̀bẹ́ ìtòrí pé lè ba àfàyà gún wọn nígbà tó gún wọn kí ni wọ́n á jẹ́rìí ńlẹ̀ báwọn. Afàyà ni a yà ṣe báyìí lẹ́yìn yẹn tó ń kọ́. Nígbà tí wọ́n máa fi ṣe ẹlẹ́ẹ̀keje ọdún 114 days ò tí ì pé 70-something days ni wọ́n ti wà fàjáàrù àlàrúwáhù kẹfífà àwọn ọ̀rọ̀ àní àwọn wa dé àwọn tí wọ́n tí kí ni tọ́lọ̀ pé ń jẹ́ náà èyí tá a bá dàpọ̀ lẹ́ni aṣẹ́ ìṣèkọ̀ sí gẹ́sẹ̀ ṣíṣí ṣàkíṣe àṣàhàṣà fàtọ̀jọ́ àṣàyà irú ṣàmṣù ha ikú tààrù fàyẹ́tìmọ̀ ònúùn fàyẹ́tẹ̀tì ònúùn mẹ́tẹ̀tì ònúùn mahalia wò ló ọdún wa náà. Bàbá pé ọrọ̀ àná ẹni wọn wọléwọlé kò wá sáàyè mọ́ oníkálukú wọn jókòó lẹ́sẹ̀ wọn èyí tó jókòó lọ́rùn wọn èyí tó jókòó láyà wọn kò sáàyè tó lè fi jókòó mọ́. Òun lè fà á iṣẹ́ tẹ̀ yín ṣàdéhùn tọ́lọ́ lọ́hùn gbà èyí tá ẹ̀rọ ti parí orí hù là táwọn ẹ̀rọ ti ṣe ti gbọ̀wọ́n débẹ̀. Wọ́n ló jẹ́ pé tí jàǹfàrí àbá wà ní àdúgbò kan tí iṣẹ́ wù mí lábọ̀ àwọn ti ní rẹ́jísítà lọ́dọ̀ ọ̀jọba tí máa ń kéré wa kì í ṣe àwa táyé ṣiṣẹ́ yìí là ń kéré òjọ no ọ̀rẹ́ pé kì í ṣiṣẹ́ tó ń ṣe ló ń wá fún bàbá yẹn ló ti ṣe wàhálà rẹ̀ ẹ rí fọ́tò wọn níta ẹni ẹgbẹ́ ọmọ wọn bá yẹn sara ẹgbẹ́ bàbá yẹn tó ṣe jẹ awé agadi kẹ́sítọ́tù ìbàdà wọn àjárun kò sí àwẹ̀ tí wọ́n járí wọ́n dẹ̀ máa dá mú àwẹ̀ fúnra wọn wàhálà yẹn ló pọ̀ ẹwọ bá ṣe fúnro bí ẹni tí ò lẹ́ran lára wọ́n náà lára ẹbí kó ló pa wọ́n wọ́n fúnra wọn lébi ẹwọ bàbá ṣẹ́gun lẹ́la muhammadu jami al-ofawi
الكتب الرباني والغوثها اقول بولا لا بولا لا ايوا بي ابا نا سيري ايوا بو دي سيري يوم انا كوني وفولو ايوا بي سو بابا خليفه تو ني سيري با وا سيري لا كوكورو ايشي اتيدي لو غبي وان اوا تي سيي افاي سارا لا ينيشه افاي ما رو لا ينيشه كي لا فاي سيري لولا maka opopo maka lo mo ero yi awon eyan kan won tun se kira wa tun se tele bi baba se se to nfa se lowo to in lara nkan ti mo disturb yan te ba sa se lowo meta ni alakoko almura to ba si se le bi kan wa si party wo ya fun e to ba ti wa bere ba ti yo ko se ri wo lo soro wa ka ma ya mere to ba ya mere yi ni da lo mi yan o o le to su odo bi mo wa o fe gba ni kola awon ti won awon to lo nda ti won ni ka mo fokiri gan won ma mo mo ran obirin si yan to ro ko gba ti eni won ma fa na re o ni mo owo yin awon ko ti fa na ala ke bi al fulus won da re ni ti mo fo lo si o wa ni mo ko nta si da ba re to gba le phone se wu wa lai to ti pa ni inshallah la baraka nabi yo bo si wo le mo so ti o bo si to to ile to se ta na o ni won gba to ba ti gba ta o le bere mo fo to ko to ya ina mi na da ri la mu ya ko ma bi ku ra ma bi ku ra in ta fi je kojo ro se ma pasipo ye le fi si ojo ro e rojo mi ti ro e yin ke te ti wa lo di bojo yo ti ni o e ma je ki won so di e ma je ki won so ye ye fun yin pada pe o de se bayi ngba kan tori won le di eti eyan won ma stroke eyan won ma yo e gbe ta lu kan so mi dani o ni wa la la le ti ka ba lu yin si bi tuka o ye ki tu lu wa isi ya mu kuru bi kan le ni na ka ba mu pawo ta ba nle o ta ba ba bayi ma mu e isi ya mu kuru bi kan le ni na ka fa mu awon to ko ira re te ejo re ni o wa o awon ti o ko ira ye ti o wa ni gbo le gbo o wa ti o gun mo le bi te ego ri e lasiko yi o wa to de ni ti o ba se gun mo le bi o ni loruko ni su bi tu ka ni su bi tu ka o ma fe te yiri o ba ni tu ta ba da ti te ni pelu oruko olohun ni ma be lo pelu awe lati ma se dada a o ya ki tu ka wa le mo pe ngba ta di ri te ni e ja yo ko ri le e pa يا لو جاء من لم يتعدى فوق الان ادب الله تعالى الارض ان تو بات ني اكو بو تي با وا غلا غلا لوري له مو با اكو تي ني يجي مو ني لاد ساري او يخرجوكا لدن تون كلا لا ري وانا يوكو مي وانا وا كو يالا وان يان واري تو با كي اكو سان وان تاني وا وا تو دار كو في اي مي سو لا غاجا wa wa mo pe ko si jo yin o won ti jo fuko yen ko nbe won ti gbe foto le nisile ayamukuruna gbogbo ẹni tẹ kójọ ní mùlídì nínú wọn bàjẹ́ lórí báwo ni wọn ṣe ní lẹ́dànù ọwọ́ yín wa o kò sí táǹpẹ̀ ní wọn oníkálukú yẹn ló máa ṣiṣẹ́ iṣẹ́ tí wọ́n ṣe wọ́n ṣe fún àwọn wọn ni iṣẹ́ ti yín ló jẹ́ torí wọn o ṣé ògidì o ní bùkátà ju ọlọ́run ànábì àtọwọ́ ọmọ rẹ̀ àti mùlídì lọ mùlídì ni wàá kọ́kọ́ jẹ́ owó ẹ̀ kó tó jẹ́ owó mẹ́ẹ̀ nígbà tẹ ṣe wàhálà lórí àwọn tó kù ní ṣe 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 àtàwọn tó kù gbogbo oníkàlùkù tó dáa olúwa ló ń dúpẹ́ fún yín kì í ṣe òun kì í ṣe àwọn gan oníkàlùkù tó àfọkànṣe fẹ́ẹ́ kọ́ dẹ̀ mi gan mo jẹ́ kíkì ní kẹsẹ̀ ìwọ kọ́ wọ́n lò ọ́ ni o tó bá tó wá ní pa ọ̀nà ìwọ́ mẹ́sàn-án wàhálà ọlọ́run wọn ṣe àwọn alámúnábì.